Engineer, Ekwemi is okay, see. Awọn mẹta ṣalalo fa wa. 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 Baba Ajibade lati ilu Ibadan. Alawa sala wa mari aba. Awọn mẹta ṣalalo fa wa. Awọn mẹta ṣalalo fa wa. Awọn mẹta ṣalalo fa Ajibade. Baba Olomo tuntun. Saturday ṣala to wa lodo. Awọn mẹta ṣalalo fa wa. Baba Lajeke ninu wa na wa. Baba Kamali ninu wa na wa. Baba Lajeke ọmọ. Anise agaga to ba jọ mẹni gangan. Agaga to ba jọ mẹni gangan. Ajibade ẹkú ewu ọmọ. Baba Ọlọmọ ẹkú ewu ọmọ. Baba Ọlọmọ ẹkú ewu ọmọ ẹni ìyá Ọlọmọ. Ẹkú ewu ọmọ ìyá Ọlọmọ. Orè tó dé àjò rẹ ó pọ̀ sí. Orè tó dé àjò rẹ ó pọ̀ sí. Onídẹ̀kùn lọ́la. Bẹ́ẹ̀ bá ti rí lórí ìyàwó ni yáyì. Ẹ mẹ̀rin mọ̀ lára ẹbí mú lọ. Ọba
Baba. Habibu. Olorun ma sai jode awon yin si. Albarkola na Muhammad. Habibu. Labe ba be mo kan ju eto yin afa yi ko le ya. Ejo. E dakun ninu ninu announcement. Olorun lo ni yo ri be agbiyanju be. Aridunnu. President gbogbo awa youth. Voice of the youth. Office of the youth. Sanku comedy. Maulana Shehu Kadiri Aridunnu. Maulana Shehu Kadiri Aridunnu. Kilo de no gohun re. Oya Sanku comedy. Sanku exchange. Sanku gangan. Sanku. Maulana Shehu Kadiri Aridunnu. Lọjọko lọjọko. Maulana Shehu Kadiri Aridunnu. Alikadiri. Alikadiri mi. Maulana Shehu Kadiri Aridunnu. Maulana Shehu Kadiri Aridunnu. Almosti. Ayakumula. Almosti. Almosti. Maulana Shehu Kadiri Aridunnu. E ba mi pe kini yen fun won, e pe fun won, e pe fun won. E pe fun won. Maulana Shehu Kadiri Aridunnu. E pe fun won. E pe fun won. E pe fun won. Sanku. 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 Maulana Shehu Kadiri Aridunnu. Ani ku lori e. Maulana Shehu Kadiri Aridunnu. Maulana Shehu Kadiri Aridunnu. Green ni ọgbẹ fun wa green green green. Owo gbe pupa. Pupa meji green gan. Maulana Shehu Kadiri Aridunnu. Maulana Shehu Kadiri Aridunnu. Àyàn bẹ́ẹ̀ Ọlọ́run tó ń jíṣẹ́ òdodo ni. Maulana Shehu Kadiri Aridunnu. Àyàn bẹ́ẹ̀ Ọlọ́run tó ń jíṣẹ́ òdodo ni. Bàbá tún ti ṣe bẹ́ẹ̀ as usual. Wọ́n ti mọ oúnjẹ wa. Maulana Shehu Kadiri Aridunnu. Àyàn bẹ́ẹ̀ Ọlọ́run tó lóhun yàn níṣẹ́ ni. Maulana Shehu Kadiri Aridunnu. Akipa ni o. Ayọ̀fẹ́ Ọlọ́run tó jíṣẹ́ òdodo ni. Ìtàláyé mi fẹ́ ni mò ń ṣe yẹn. Ìtàláyé mi fẹ́ ni mò ń ṣe yẹn. Maulana Shehu Kadiri Aridunnu. Ẹni Ọlọ́run tó lọ́run yàn níṣẹ́ ni. Maulana Shehu Kadiri Aridunnu. Àyẹ̀wé Ọlọ́run tó ń jíṣẹ́ òdodo ni. Maulana Shehu Kadiri Aridunnu. Àyẹ̀wé Ọlọ́run tó ń jíṣẹ́ òdodo ni. Ẹ̀sán ló jẹ́ èrè àtẹ̀sán ló jẹ́. Iṣẹ́ tí mo máa ṣe sílẹ̀ lárí ìbomú kò. Àjẹ́ ló jẹ́ èrè àtẹ̀sán ló dé. Iṣẹ́ tí màmá ṣe sílẹ̀ lárí ìdùnnú kò. Àrídùnnú àjẹ́ ló dé. Èrè àtẹ̀sán ló dé. Iṣẹ́ tí màmá ṣe sílẹ̀ lárí ìdùnnú kò. Àjẹ́ ló kò. Èrè àtẹ̀sán ló dé. Iṣẹ́ tí màmá ṣe sílẹ̀. Sọ́lù wà lánàá bí yìí lẹ́kẹ̀ rí. Sọ́lù lọ́wọ́ àrẹ yìí wá sẹ́lẹ̀. Ṣé bí mùsùlùmí ni a? Sọ́lù lọ́wọ́ àrẹ yìí wá sẹ́lẹ̀. Sọ́lù wà lámọ́ lánàá bí yìí bá dà wú. Sọ́lù lọ́wọ́ àrẹ yìí wá sẹ́lẹ̀. Ìjókòó wa lónìí, ó dá lórí ọpẹ́. Bírè bá sojú onírè. Àwọn bàbá ní Kwara wọn ní a ó mọ jó a ó mọ yọ. Bàbá wa Sheikh
Muhammadu Abbas Korara. Adamallahu ya tahum. Olóje mi baba ogun. Amina. Olóje pe laye. Amina. Idunnu yin o kale. Amina. Idunnu yin o ni ko virus. Amina ya Allah. Jojumo ni nundun. Binu badun loni inu adun bodola. Jojumo ni nundun. Oba to ni a ma pejo tin leri dunnu ni jojumo. Ti won je rogimo la fu fun awon kan time fi mu ota gole tori gbogbo nto lohun se fun yin bayi olohun ba yin face ni o ki se bi mo se yin o allah olohun ni da yin lejo daada eh in fi asaju eda muhammad sallallahu alaihi wasallam olohun ni wa nabi inna fatana laka fatiham mubina sawo pe adu eyan ma gba ngba mi to je pe onikan ni o mo ko gba yakumullah sugumun bin olohun fi kun fun yin o gba adu ayin o fi haye ko gba lai lai adu ayin o mo gba amin olohun nabi muhammad sallallahu alaihi wasallam aja ijama leyin ekun gbogbo awa ta tele yin tinu tokan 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 bi ta won kan olohun ni ja wa leyin yin amin e ni tara wa riba nu je amin awa na o ni tara yin riba nu je amin ola asaju eda muhammad sallallahu alaihi wasallam asaju eda muhammad sallallahu alaihi wasallam to je kiru ojo oni bayi to je o mo yakumullah lapo mi ah den fun lowo na ko ni ko si tele inna fatahana laka fatahan mubina wani mataba mauliduhu toba ti mahadiruhu iyakumullah kasaka kodi kila fi beti minal kidami iyakumullah gbogbo omo tojo bi e ba dun wallahi gbogbo bi tin ba rin si laye ni o ma dun iyakumullah an baba bi mo ana tun ra won bi oba tin fi seyin tin si so fun pe mo gbadua yin loju yin alhamdulillah adua mo gbangba mi to je pe leyin aladua aladua o gba eyun ma pe ah kani ba mi be laye loni ni allahu akbaru olohun wa gbadua yin loju ara yin alhamdulillah in wa fi han ore in fi han ota alhamdulillah en ti la ton pe ni dalelu emi ma ronu pa re ni tin ba sadua lo ani ko wola osupa ko wola orun ko wola okunrin ko wola obirin ko wola omi ko wola ana in wa to ni lidu dilu dilu lorogun orogun orogun wa to lo repete be yakumullah aye yo toro dale ni o amina muhammad sallallahu alaihi wasallam olowa wola bo ti seyin je ka dua ti ana o gba amina ja won mo ti ana o yan amina olowa muhammad sallallahu alaihi wasallam wa wata wan ni fe gausul naam eh ko pa mo eh bi ori dani si la gbe ni yakumullah eh mo pa abi yan le na abi yan si le idale la bi yan si eh won ti wa ah owo tuntun awa gbalagba ah meji na ni adie ba bi mo ti e eyin ni o ko si yakumullah sugbon ti pepe ye ba bi mo ti e yo ti saju ni yakum owe lọlọrun fi pa yakum ọlọrun ba wo gbogbo won amin ọlọrun nabi lọdọ ọlọrun amin erere po ni odo ti a ju odo yin lo awa ko won sa fun rere ki o fi gun ye daada ki o to folk e yo bu anabi sallallahu alaihi wasallam olawo ojo ni ma so di banje fun wa o amen oba to dun aninu loni idunu jojumo olomo sa je o mo sele se amen gbogbo eyin te wa tori omo tuntun yi te wa gbogbo bi oro enikan kan ti ta koko olawo ba tu amen en ti tin ri se o ma ri se si amen eni ti o ti ri se oloje o ri se amen Alfa wa Muhammad Jabiru. Dawallahu hayatuh. Olorun fi emi gigun ta olore. Amin. Oba to se o nidunnu fun wa. Baba kan lo bi o. Awa ta wa bi o po. Ti nkan o gboro se o. Olorun ni faburu se o. Amin. Yasidu yasidu. Kulla yawmi illa lahu la. Amin. O ti de bi on lo. Wallahi o go plenty. Amin.
ọ̀rọ̀ ẹlikọ́pítà fúnra rẹ̀. Amina. Ọlọ́run tọ́lọ́ ṣe bẹ́ẹ̀ fún. Amina. Ọlọ́láhìláhìláhìlá. Amina. Gbogbo ẹni tó ṣàmínà tí ẹ náà ò ní bàjẹ́. Amina. Ọlọ́run nabi Muhammad. Sọlọ́wọ́ alẹ́ wa sẹ́lẹ̀. Gbogbo wa la jẹ wọn mọ. Amin. Kò sí tó dùn tó ń jẹ ọmọ. Ọlọ́run mọ́sá ẹ̀ fún ajẹ. Amina. Ọlọ́run nabi lọ́dọ̀ Ọlọ́run. Lọ́wọ́ àǹzánná azálù kò ráà ní alájá báyìí láàrín ìtàwó àṣì àmùtọ̀sọ́ di àmì kàṣíyà ti láàyè àti níkàlẹ̀ abdulhalu nà ríbu alì násì lálàrí àtàbà kàrú húwà láwùlẹ̀ ìlà ìlà húwà alìmùlẹ̀ gẹ́bí wọ́n ṣàádà tí húwà ràmánù rọ̀mí húwà láwùlẹ̀ ìlà ìlà hù. Almuliku, Alkudusu, Assalamu, Almuminu, Almuaminu, Alasizu, Aljabaru, Almutakabiru, Subhanallah, Amayu. Amina. Olorun, mama wa to ti lo Olorun ba foriji won. Amina. Mama temi na ti lo Olorun ba foriji won. Amina. Wallahi la ilaha illallah. Amina. Baba to wa ku fun yin, Oloje gbadun won. Amina. Oloje mi won ogun. Amina. Won ni fi le nkekere bayi. Amina. Wallahi la ilaha illallah. Amina. Wallahi haula wala quwwata illa billahil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wal hamdulillahi rabbil alamin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا وأوتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون إن الله لا يستحي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين صدق الله العظيم الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أو يوصل ويفسدوا في الأرض أولئك هم الخاسرون كيف تكفرون بالله
أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون هو الله الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى على الأرش ثم استوى إلى السماء فسواهن سبع السماوات فسواهن سبع السماوات وهو بكل شيء عليم الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل الحمد لله وسلام على عباد الذين اصطفى الله الله خير ما يشركون بسم الله الرحمن الرحيم ألف لام تلك آيات الكتاب المبين إنا أنزلنا قرآنا يا ربي أنى لكم تأكلون نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك أحسن القرآن وإن كنت من قبل لمن الغافلين إذ قال يوسف لأبي يا أبت إني رأيت أدا شاك وكبا وشمس والقمر والشمس والقمر رأيت لي ساجدين قال يا بني لا تخذ سره يا كلائك واتك فأكيد لك كيدا إن الشيطان لإنسان عدو مبين وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الحديث ويعطي نعمته عليك وعلى آل يعقوب كمن أتم على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم الله لا إله إلا هو رب العرش العظيم قل سننصر أصدقت أم كنت من الكاذبين اذهب بكتابي هذا فألقه إليهم
ثم تولى عنهم فانظر ماذا يرجو. قالت يا أيها الملأ إني أولك إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم. Aki Ọlọrun aki Anabi wa Muhammad aki gbogbo awon ti won ni wa baba wa gba ti an be ni odo won le ni baba wa gba ni oba agun baba wa gba Imam Ọlọrun ma fi yin iku yo yin ni ipo yen Ọlọrun fi aisan yo yin Ọlọrun ji are mi yin lo pe Ọlọrun ma wa se le ile yokan to ku fun yin tele lori ile ipe ma Ọlọrun je tun se mi se mi se mi baba wa gba Gawthu Ọlọrun ma se le ile se ma wọ́n sì ilé ilẹ̀ kan tó kù àbúrò ní ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ yín gáúsù ni wọ́n ń gbé lọ sẹ́yìn ọkàn ọlọ́mọdé tọ́ sí yín láíláí wàlálá haúlà wàlá kòwátà ìlà àbìlà mọ̀ kí ọ̀gá mi ara òdí àgbà àwọn ni wọ́n ń bẹ níkàlẹ̀ yìí ọlọ́mọsàjì àrí yín pẹ́ astazinukum akram. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين ولقد هدينا لقمان لحكمة نشكر لله فمن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما
kuntum ta'malun ya bunayya innaha in taku mithqala habatin min khardalin fatakun fi shakar أو في السماوات أو في الأرض يأتي بها الله إن الله لطيف خبير يا بني أقم الصلاة وأمر بالمعروف ونهى عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور ولا تصعر كالدخل الناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور واقصد في مشيك وقدود من صوتك إن أنكر الأصوات لصوت الحمير صدق الله مولانا العظيم الله أكبر إن الله صفا آدم ونوحا وآل إبراهيم وآل عمران وعلى عمران على العالمين صدق الله مولانا العظيم الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل أتى على الإنسان هنا من الدهر لم يكن شيئا مذكورا هنا خلقنا الإنسان من نطفة أمزاج أبتليه فجهناه سميعا بصيرا إنا عدينا السبيل إما شاكرا وإما كفورا إنا أتدنا للكافرين سلاسل وأغلالا وشهيرا إن الأبرار يشربون من كاس كان مزاجها كافورا عينا يشرف بها عباد الله يفجرون تفجيرا يوفون بالنذر ويخاف يوم شر مستطيرا ويتيمون الطعام على أبي مسكينا ويتيما ويتيما وغلا سيما وعزيرا إنما نطعم كل وجه الله لا نريد منكم جزاء ولا شكورا إنا نخاف من ربنا يوما عبوثا قنطريرا فوقاء الله ذر ذلك اليوم
ولقوا الندرة وسرورا وجزاءهم بما صبروا جنة وحريرا سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين أمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين صدق الله العظيم وليتك تحلو ولأنام مريرة وليتك ترضى والأنام غضاب وليت الذي بيني وبينك عامر وبيني وبين العالمين خراب إذا نلت منك لود فلكل هين وكل الذي فوق التراب تراب كبر والله أكبر لكنا أجاوي لك سي كبدا كوكو متى كيوم بوانا محمد لين كيكي الله أتي إكان لكم النبوة محمد ننو يكوتي أريكو لدو النبي أنا نبي السلام قبل الكلام أقودو كي ينكتو صورو فمن بدا بالكلام فلا تجيبوه bi asiko ti a fe fi soro yi bo ti po to se kere dada ma yi ninu kikere asiko eyan gbodo yo ko mo okun ta won to ba ye kan yo awon alfa inu mi dun lo ni pupo ti mo pade alfa wa tolo ni ki ajojo lolufe ara wa مولاي المصري الله ما شاء جاري يقوى الله لا إله إلا الله كيكي يهو يكو جباني لو أما والله سيكوني stop watching سنبني أو الفاوة الله ما شاء جاري يقوى الله كتون شالي كون دادا جباني لو أما البابا واتي وان جو كوتي وان الله ما شاء جاري يقوى mo ki awon alfa wa ti won wa ko eto yi jo mi nbe bi mike ba nbe lowo yan pe ke yan se riyada e kan wa e ba wa eni tin se riyada e wa pe afa mc to ju won wa si aye lo ni in to lo n ko fun yin ateyin ati afa wa keji o po pupo ti eyin o si le deny oba mi o ni gba be lowo yin baba wa ti apeti won loni baba wa gba baba wa imam wa ni oba agun e la ke ba so pe adamullahu hayatahu idha sahha fi'lu al-marihi inda shababihi yatibu lahu yatibu la'ul ayyam inda shiyabihi ben yo ba ti lo anaju bujubu oni re na o le se jugbujugbu baba wa ana yin da e lo ana da lolohun fi ni pe ke mo ana jadunu loni olohun ma je ana jabanu je o gbogbo eyin ya wa ti e wa ni kale gbogbo yin ni mo ki eyin alfa wa e dakun tori olohun ojo ti lo ni ni odo afa wa gaufu shababi ini a pe jo loni gbogbo wa la mo pe omo pataki ni gbogbo bi ti won ti ma bi ma laye omo pataki
ama lodo alfa oma tun pataki julo tori tawon kan ba tin wa tawon kan de ama bi fatra ko kan ba tin lo tawon kan wa tan de oni emi o ma bale pa won tun de oni awon yen na ni hamalatu liwa il islam koda lodo alfa wa lodo baba wa be na ni o ti ri mo kiyin ku orire mo kiyin pupo ore na e wa ntelera won ntelera won olohun o ni gba be lowo yin eyi ti o baye je loni bolohun ba se daada bayi fofa wa gofu shabab awon tun bi won won to won re ni won se won da won se won jina olohun fi ni kaye won o da gbogbo awa ta nbi mo na laye kon kaluku na owo bi ti o ti omo re bo se bi ti o fomo re si se e to ki toto fomo re se ti toto pada sukun lori re to ba dola loto ni abi ti toto pada joko dada to ma se alhamdulillah bolon ba se bayi fun molana gafu shabab awon ti won bi won nwa ra latana awon ni won sise oni awon ni won kona ma na se gbogbo e tolorun fini ko jina dada bayi awa ta nbi ma laye ninu ona ta le gba ta le moju to awon mo wa ni islamic principle ta le fi moju to mo ninu e oni ki ka nocho omo ka toju omo de bi pe ko mo ka awon qualities kan ko mo be lara omo agbodo ori omo agbodo gbin awon kankan so mo lara ninu ta agbodo gbin so mo lara ona ni honesty ona ni compassion ona ni piety iberu olohun gbodo joko lara omo agbodo ninu ta le fi to omo ka fi ona islam ka fi to omo tori to ba dola awon ti won ojogun toni ti won mo wa de lola to ba dola ni won ni fi bola won ni fi bola je e wo baye se seju bujugbu loni alifa ti po laye awon ton jogun le awon alfa ti po laye e wo bon kaluku na se njo bi se ntole to tawon to bi awon tan se be lana e wo bi e kaluku na se dari nu leun loni won ma on kaluku na mo wa bi won pe se ba won ta na se se niyan molana gafu shabab mo wa ba yin dupe fọlọrun ni bọlọrun ba se bayi fun yin ko si n ta fe wi fọlọrun ju pe kọlọrun dupa dupe lo tori to ba se ikeji na a tun banuje to ba ri be tori time ni iseju kan to ku mo fe ki gafu shababi ni edakun tori ọlọrun eyin alfa wa edakun e ba n lulu si laarin iseju kan na ni mo ni pe Hamdan li Rabbi li Jalali Hamdan li Rabbi li Jalali Ya Wahibau bili Kamali Hamdan li Rabbi li Jalali Ya Wahibau bili Kamali Shukran fa shukran dawaman Alani atohi li jezili Bushiroka gaotha shababi Bushiroka gaotha shababi Ya jabirao fina wali Bushiroka gaotha shababi Ya jabirao fina wali Tafili khairi ibunao Ziyadatao fili maali Shaharu mado fili binai Rukino jadi dombi mali Fili aridi turao la bayitun Ile tesi njorinu Fili aridi turao la bayitun Mali, from Mali we ladatun
khayran wala min fi ali ibnan wa bintan ilahi hifdhan lahum kulla hali bushraka gawthan shababi ya jabiran finna wali Ushiraka gawtha shababi Ya kabirao finna wali Nelitalimana siba hako Beisati bikathiro timali Wala bikathiri duahi Gawthu bali hibatun Bali hibatun min jalali Gawthu mawhubun anta agawthun Mahazuzu nauhanna wali Mazidatu li khairi nariju Ila li ula kali jibali Salli salatani ala man Qada nisa war rijali Wa tabi'ina likirami Ashabihi thumma ali Wa tabi'ina likirami Ashabihi thumma ali Subhana rabbika Bismillahir Rahmanir Rahim إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه الله ونصلي ونسلم على رسول الكريم نبي الأمي الذي جاء بالهدى ودين الحق يسيره على دين كله ولو كره الكافرون صلى الله عليه وعلى آله وصحبه أجمعين أرحب كلنا جميعا لهذه الجلسة المباركة قائلا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدوبي فون الله الحمد لله أبنتي الله في أمبدا دا لا رنجو كوي أجاسي الحمد لله الحمد لله أدكاتو ولا كسي جماعة الحمد لله أكي بابا أولوري ريوني oga awon olorire baba wa fodato sheikh alhaj abbas muhammad fit adam allah hayatakum olorun je kari emi baba lo pe amin wallahu aula wala quwwata illa billah ayo baba imam wa gba nilu oba agun abi ki ogo tin je ayi ma won ti won jo de ayin onda kun je kegun lemi papo amin gbogbo oba agun ni joko yi patapata ni Olorun ba to so yin debi yi won da kun ba so yin pelu pele pele amen gbogbo tin je oro odo lapapo ni kale yi won da kun je kari yin pe o amen anani rauda ti wa nbe loni to ba do la olomo je ko pare amen bi ti kirun o ba pare to ba gun na mo je ko pare amen wallahi aula wala quwwata illa billahi aliyil azim enani aki gbogbo tin je ihuriji markas roda o ba gun lapapo gbogbo emi ati alaafia da ku fi kare ni kokan wa amen wallahi aula wala quwwata illa billah aki baba wa olode oni baba wa brother sheikh jabir muhammad fit al qarara won da ku je kari afa wa na pe damu allah hayatakum la tarabe mo ki gbogbo tin je alajo bi papo latara teje won da ku mo ba fi so re so yin amen latara ima won da ku mo ba fi so yin amen wallahi aula wala quwwata illa billah eti oruju ni pe ibi omo la wa loni omo wa toni da ku ba fi so re so olohun amen olohun ba le ki ola won so nu ayina na alquran on wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an ha وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون والله أخرجكم من بطون أمهاتكم والله أخرجكم من
buni umayatikun. Olorun ni mo mu omo jade ninu iya re. Umayatikun. Emi mo mu jade se. La ta'lamuna shay'a. Omo na omo o mo nkankan ati waye re ko ye je nti en se laye kan ko ye omo na. Wala lakum sama wala bisara wala afida. Olorun ni mo fun leti. Ti o fi ma gboro mo fun loju ti o fi ma fi mo to wa fun ni okan ti o fi ma ro o nko ninu ri o kom tashkuru la ba ni ma wa wo ye si yin boya e mo pedu abi e ni mo pedu ta ba wa ri joko to ni itin toka si pe awa olope la wa ni ahin alhamdulillah alawo itan ti tori re dupe loni dakun mo fowo baje kan amin mo dakun mo je ko baje lai lai amin wallahi awla wala quwwata illa billahi aliyyi alazim adaku ese orin kan ti a jo gbe dada eni to ba yesi be takula oni afa eleko oni ma ba ma kana maulidu ma to ba maulidi o to ba ti ma adiro o adiro o ka ba ka ko di kila fi ba eti minali kirami abeleko oni ma to ba maulidu eni ti bibi re ba bi ma to ba maulidu eni ta ba bi re gege bi aba o ga osu shabad ma to ba maulidu eni ta to ba eyan bi ti baba wa imam abbas oba agun to bi dada bi afa wa jabiru toni ma baba maulidu ho baba ti ma di ma o gbo aye ti bande yo ma ba dada pade yo tubo ma da si fun ni ha di ro hu oni ka ga ka ko di kila fi ba eti minali kirami ka ga ka ko di kila fi Baiti mina kirami Ere tan so yi e soro ni oro to ti wa nu ti akole ti pe ni aba Jabir lo da kun je ka ri yin pe o amen gbogbo awon ti ejo won ko worin na lo da kun mo je ke subu wallahi aula wala quwwata billahi la bebe ma ni orin ese kan to je ti yoruba ti gbogbo wa ta jo fi yoruba wa gbe daada ani faye gba mi ma je unri ni ra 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 baba wala muhammadu faye gba mi ma je unri ni ra baba wala mosi kafa faye gba mi ma je unri ni ra faye gba mi ma je unri ni ra faye Tasbiru fa ma sa asa ila rabbi sabila agbare afa lase ojogba elebu popo man of talent o sala lase and my voice is very special listen to music I'm very talented emi o le ko orin ti o ba dun emi o le pe ede ti o wulo alasorin Taufik man of talent gbole kere ni oju opolo mi pe orile ma ju ese gbogbo kun mekun fofo ọpẹ fọfọ ọlọrun tó fún wa lẹfún yìí orí ọdún bàbá mi yàwó sísan pé láàlọ́gbẹ́ ni muhammadu taofik agbárí ọlá jíde bàbá imam ọba gan bàbá lálùbárí kàkárí kọ orí ọdún bàbá mi àgbàdéwálé ló gbà lórí wa. Bàbá Ustaz Kamil àdúrà àwọn olùgbà lórí wa àdúrà tẹ̀sẹ̀ fún wa ní 2020 lọ́dọ̀ bàbá àgbà Adéwálé léjì gbọ́. Yes, lẹ́yìn ìgbà yẹn lakọrin pé ìfẹ́ mi
ayọ̀ mi dọ̀lì èmi máa rírì kí n lò fẹ́ fẹ́ ní ọlá fún mi láyọ̀ fẹ́ kí n pọn lé pẹ̀lú ìfẹ́ jẹ́ ń fi ní kọ́ lẹ́ta ìfẹ́ fẹ́ ní tọ́lá fún mi kí n pàdé torí bí ìfẹ́ bá dárin odò tán á kúrò lọ́rọ̀ ìfẹ́ á dáyò lọ́dọ̀ ìfẹ́ mo kà bá mọ̀ pé mo mọ̀ ẹ́ inú mi máa ń dùn gan bí mo bá ẹ nínú dùnú bí mo bá rójú kejì ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ inú mi á bàjẹ́ lórí èyí mo fẹ́ ẹ ìdùnnú mi ayé mi ayọ̀ mi ìwọ ni má bá a lọ adúlá bàbá mi ló gbà lórí wọn táwọn fi kì í lẹ́yìn ìgbà yẹn la tó sọ pé o ní kéwú mo bá a lọ tó ní kéwú ló ń ṣe oníkẹ́wú ló ló fẹ́ mi. من الله يمنو على من يسر أيا شيخ جابر بن سيت لقد نلت خيرا على من تسر فشكرك أولا لمولى الكريم على ساك نعمتي خير البناي فحمدا وشكرا لكل حبيبي جزاكم إلهي بخير الجزاء إمانة على سوري omo alejigbo akore ogbon Dandex the PT creator abaga osudu pe folohun alhamdulillah abaga osudu pe folohun alhamdulillah tokaru sababe ku ori e o alhamdulillah ile karo gule ola masifukula sana alana aimi bako ala sebi lili uda abu koitana lili ana abu adati ana li ana wakam wakam mini ula tobu li dao lili bako abaga osu dupe foluwa alhamdulillah abalo yaruga osu dupe u alhamdulillah usati mami tele Bagazu Alaja ni o ni tete ku lai lai Amen Lo so pe ta ba kale oko ko ti mi te bi bi marun abi o le ni mo ke Alaja ni o ni sesin lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sesin lai Alaja ni o ni do lai lai Alaja ni o ni sesin lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sesin lai lai Alaja ni o ni do lai lai Alaja ni o ni sesin lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sesin lai lai Alaja ni o ni sesin lai lai Alaja ni o ni sesin lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sesin lai lai Alaja ni o ni sofo lai lai Alaja ni o ni damu lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sofo lai lai Alaja ni o ni sesin lai lai Alaja ni o ni sesin lai lai To ba kura o kan loju sama Alaja ni o ni sesin lai lai Ajibade ni sesin lai lai Ajibade ni sesin lai lai Ave Ajibade ni sesin lai lai Ajibade ni sesin lai lai Ejo pe marun o ma kura wo ka loju sama marun ni sesin lai lai marun alaja Ajibade ni sesin lai lai Ajibade ni sesin lai lai Baba o Bismillahi Rahmani Rahim Malam Said Wa idh yamkuru bika alladhina kafaru Se suro ni sofo Ada ope fo Olorun Damallahu ya tahu
Balam Zaidi waju baba wa lawai mo korin kan nijo ni fun baba wa Gauzu Muni falaysa sawaha man hawal majda min habi falaysa sawaha man hawa majda min habi gbogbo ojo pata mo fi mo be olon ki raye soro waju baba wa ma huwa yabuni majdahu bi tasahubi olon wala bi mo se nwo yin baba tan ba ni ninu en ti mo nife si ju ni gbogbo osun state yi baba mi fi se wallahi mi fi se mujamala wallahi tallahi to ja si pe mo tun wa be olohun tomo mi o ba mo ke ko mo ke obi yi amen allah walaysa sawa majida be ko mashhur wa ma huwa yabuni majidahu bi tasahubi khairu li fata fi dunya eh khairu li fata fi dunya huwa la auladu salihun ala huwa li auladu salihun بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له